ẹni ọdún bá báláyé tó bá dúpẹ́ ẹ rí pé kò léèwọ̀ rárá o. èèyàn tó bá sì ń lò gbà tọ́lọ́run ọba mi bá fún lórí ọ̀fẹ́ tó tún jí sí mọ́lẹ̀ àlàyé tuntun tó rọ́jú ọjọ́ rẹ̀ ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ bàbá òkè. ló jẹ́ kí àbíkẹ́ kó máa dúpẹ́ lọ́wọ́ elédùmarè ọba tó láyé nítorí àlùkámọ̀rí ọlálẹ́kan àkànó ọkọ rẹ̀ tí ń ṣe ayé orí kádùn lónìí nítorí pé ó lẹ́kan sí lókè èèpẹ̀. àlùkámọ̀rí ọlálẹ́kan àkànó ọkùnrin takuntakun ní èèyàn pàtàkì ní èèyàn yìí ẹni igba obìnrin kò lójú ọ̀nà tó ní búrò yóò bá jẹ́ ọkọ ẹni a sì jálè ẹni dúdú máa dán dúdú bíi kóró òsín èèyàn pàtàkì láwùjọ àwọn èèyàn. ó dá ó níwà àfáà rere ni àfáà olóríire ni bó ṣe ń ṣàánú fara lé ní ṣàánú fara oko àìmọye àdúrà tó fi ràn yàn lọ́wọ́ tó ń rí bẹ́ẹ̀. àlùkámọ̀rí ọlálẹ́kan aya rẹ ló ní ń kí ọ ló ní ń kí ọ wípé bó ṣe lẹ́kan sí lóòrùn lé sínú owó ẹni rẹ bó ṣe lẹ́kan lónìí kó lé sínú ọlá ó wà ní fàìsàn lùgbà láyé ohun tó máa ti tú ni ó máa gbé wá lágbá Elédùmarè ọba ò ní gbaṣẹ́ tí ó bu ọ lọ́wọ́ ò ní gbaṣẹ́ ẹ̀mí pin iṣẹ́ tó Elédùmarè ti parí òun ló mọ̀ gbà. àfáà ọlálẹ́kan ọdọọdún bẹ́ẹ̀ là ń rórógbó ọdọọdún là ń ráwùsá ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ tọ́dún bá lé èrògbọ́n amẹ́wàá tuntun wálé ayé. bó o ṣe sọdún yìí lágbó Elédùmarè ọba mi wàá tún ṣe mí. wàá ṣe àṣeṣe túnṣe ni kó máa jẹ́ ẹni rere èèyàn pàtàkì. àṣeṣe túnṣe ni ò ní kábàámọ̀ kó sọdún èyí bó o ṣe ṣe ìrere yóò mọ̀ wọlé fún ọ lágbára Elédùà. ẹni bá lò wá ní sẹ́mi ni ò ní kádùn o kì í ṣépè. jẹ́ wá kí ọ bí ológun ẹrú ọkùnrin takuntakun jẹ́ ń kí ọ bí oníwọ̀nba ọgbọ̀n ọkùnrin mẹ́ta jẹ́ kí n kí ọ bí ẹni tó níran tòrẹ́ ẹni tó lórúkọ kì bá wọn sunkún oríkì. ìwọ lọmọ lágẹlú ọmọ bàtí bàbá yín tẹ̀dó sí lọ́jọ́ sí ọmọ lágẹlú ọkùnrin ogun ọmọ afadé sàgbéjì ara ilé Ifẹ̀ ní bàbá ti gbádé rẹ̀ wọ̀lú Ìbàdàn fowóradé rí bàbá gbádé borí ó sì róye rẹ̀ jẹ ọmọ afadé rẹ̀ ra Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé bí olè ti ń gbéjà rẹ̀ olóhùn láyé ọjọ́ sí ni ọmọ àjòròsùn ọmọ àjẹ̀gbín yó ọmọ àfikàrà ń fọ́rí mu Ìbàdàn májàmájà tí ń kára wájú lẹ́rú akínílé akínlógún ogun ọmọ ogun bá mi nígbó mo dolú igbó ìwọ lọmọ ogun bá mi lọ́dọ̀ mo dèrú ìwọ lọmọ ogun bá mi lábẹ́ ọ̀gán mo dolú èṣùṣù ọmọ agbọ́ sásá ogun mọ̀sá ìwọ lọmọ ọmọ agbọ́ yàyà ogun máyà ewúrẹ́ dúdú ni bàbá yín fi ń bolókun àgùntàn ni bàbá yín fi ń bọ̀ sábàrí olókun ò ní kéré ọ̀sàbàrí ò sì ní kọjá bá dijọ́ eré ẹ jẹ́ ká ránṣẹ́ polókun tó bá wá dijọ́ ọjà ẹ jẹ́ ká ránṣẹ́ pọ̀ ọ̀sàbàrí nílé baba tó bí ọlọ́mọ aya rẹ olólùfẹ́ rẹ ẹni tó fẹ́ràn rẹ ayò rẹ ẹni tí wọ́n náà fẹ́ràn tẹ́ ẹ máa pẹ́ fúnra yín Àbíkẹ́ Àdé olóní kí n máa kí olówó orí òun pé ìgbọ̀dún ìṣẹ́jú kan ni happy birthday to you long life and prosperity.